gbogbo eyan ba le ti mo gbe olohun ti eri oro olohun lorun bi to ka ku ti ku o si bi bayi ko si ti o le se Allah so olohun lagbara ati debi lagbara ti amu amo to lo le eyi ati gbogbo e le olohun ba lowo tewon iwo olohun ko je wi pe ise bi re o ni bere de ko gbe yo lopin Allah gbogbo eni ko ba wa nu wa nu je nu wa lo bo la pe nu wa tun so re to se ko je ku gbogbo eji ba nu je ba nbe la re eji ba nu je wo do pe lo amen bi oni ga lu ku se tewo yi ni won ba la ki alquran mo ko ba je ku to lori sisi ya ni ben bi wala bi ti o bori eji o so bi bi se gba ni iwo lo sugbon ko si ko te yan wa ti o le sa ni wa mi you understand that it's not an easy job. Atire ni olowo ti o ni mo aye telo mi ti je koda pelu ti se ni se ri pe igba yi se bi wo olohun iwo ni igba mo je ki igba buru yi lu gbogbo wa amen mo ro wa be ba gbadun te te ri se ero ti le mo ile ki wa opo yan la si ri e mo je aye ju e mo je aye ta kori ipe mo ti le wu ke yan lawo to bi ba ko ni lowo yo kala yo daju oni se kan fa o kuri ni ta ke ma pe lo yo kala die yo kala bi my lovely wife look at that how you yo no ju pa yo le ju ni jabu pelu be olohun ko wa fe lo yin gbogbo e ti be mi lo mu ro wa te ba ti ro mo fun e ko le o kuri bi gbogbo kan to ba ti ni ile asiri e po bi igbesi je kan doti to o si nile o gba pe ile igbe gbogbo wa la nbe lohun ka mo re jo ka mo roran bi oran atejo se je mu ta beru to o tu wa nile wo pe won gbe lagbaja lo le ejo subhanallah be la nile ejo si abe ko ni anile ta ko bata si ani wardrobe ta pe ni le aso be yan ba ko le yo to aye obi kan yo pe dining atun ko le fun aye ijeun yan ju gun o pe ile lagbaja ni julas ko ni won je leki julas ko ni won je highlight kaluku o de pe yan ju fake life o pe yan debi kankan agba to ba lo mi ninu ko ni pa wala agba to ba ri e ko fe se kire ko se ni bi to mo pe ipa bi ka ile ko ni pe gulu asetu asetu fa so yi o fa so yi awon eyan lara gbogbo ile de mi tede yo ba ni ko se n tolo mo se fun afen ti o ba ni to mo ro mo eyi ti won se fun yi fe we ko gbogbo wa na lo lola afen ako a na ra wa lo olohun se da aye je fa ba du ku fu ka ba egbe kan ga je egbe kan lo sugbo olohun ka ti ati olohun di aga amen ka ko te we le kan a wa ka fa ti e yo kan so ki te wo ki to wa baba gba mi olohun ni ka te wo won na te wo re ya lo toto gbogbo eyan le te wo le da ko ba fo la baba ti ta jogo die eyi o da wa alakuwo ni le ti wa e si island e ba ba won ta te me ka mo be so ti ta wo die na ibi ori re la ti be ore jo ja ni olohun elomi ti bere ti e o sa fi pamọ nbe ma pari e na pelu ogun olohun ara o ni gbe nu re ra amen ije bu gbogbo wa ba yi o lo ni e se se bere ni o this is just a beginning you are still going very far and high ona yin ti olohun a de mu yin ni be amen be se se e ma stop well e mo yi owo ti o gbe eyin artist kokan eyin star kokan eyin celebrity e mo yi owo e mo yi agbara ipo ti o fi gbe yin titi gbogbo wa la wa ba yin to pe eto omoluabi be se wa mo ku yen e ma stop well e ma se lo olohun ba fe de tan gbogbo eyin eyan e ma gberu e so kale
yo van a ir a arrele colo mubioga wala mira eso que como ya ibo dije bu en el jabo amén a la melody yo le falo ni bu mi unica amén o mi unica amén o mi unica amén ma yo si ni joba amén la ilaha illa Allah muhammadun rasulullah sallallahu alayhi wa sallam ya ete o kakafaja ya wo ya mi ele dozo ya so wa ti pere ore ti e ibi ore la ti pere ore emergency mc wọ́n náà tèrè orí dáadáa lọ́dọ̀ ọlọ́pàá ọba tó kọ́lé fún jẹ̀bú orí sì bẹ̀ lọ́dọ̀ ọlọ́pàá kọ́tẹ̀lẹ́ ọlọ́pàá náà orí orí tí ó yà wà láwọ̀ pé báwo náà sí fi ilẹ̀ fọ́lọ́hún ọ̀rá búlọ́ọ̀kù rí bá ti bèrè nísìnyí alájà kẹ́mi kó rere mo kì í púpọ̀ kalibọ́sà tẹ̀wọ́ bálọ̀ sọ̀rọ̀ aso yi o ni ya ami ohun to ba fe sare so ni sare so fọlọhun ma se gbera ka fọlọhun to ba fe yi pipi personality mo fi a han jebu mo fi kini o eba ogbo ata joko ni saku bi bayi ata joko ni sa katakiri I salute all of you efele na mo vini ni jebu ode ode bi se kino ode ni yan ni o ki alaji wa tai wa hasan ogogo e ma wele e wa rora eni kan lo do pe ask ya ko bi e ba ogogo o po ni la odo senator ni o po ni le assalamu alaikum sir alhamdulillah akujolu wa alhamdulillah o ya kan bo de wo a wa ka fa je ma alaji wa ifele oki mo tun ki oki ko god bless you wa ya ko da bo ba mo fa ti aye ke abara Amin. Ẹ dákun, èmi náà kí
Emi na ki yi teso mo ki yi ti ologun so ye yi ni si. Ta ba je pe mi si je pe gangan ni ba se dada. Ko mo je pe ola pe ba ta se ri ki adugo je pe wa pe mi won ni won na ma soro ya wa se lo je ki Roma Roma ko ye ke mi si dada. MC ji yo ma se dada ba wa se si. Sugbon pe ko emi ni kan na mo wa. MC gangan to yo wo raye lo ni. So emi na ni ma anko. Ogrodi pe a ma continue. Ore wa kan wa ni owo kona be yen. To ni o be fi ore da wa lara ya. Mo ni a ore wa e korin o sa ni egbe a ije kuti gudugudu meje aya mefa ninu aye ohun. To. E don to lo e ba fi opolopo atewo gbe. Egbon mi oga mi okele dide ni ori joko e da ko ba mi pato fun won. E ba mi pato mo ni a e mo ni ko won la o sa be de bi awon fe. E ba mi e so pe e ba bo e ma wori e ma bo e ma bo e ma bo sa mo tin pa ti awon tin ni pa tewo se wa je ki e ma bo e la gidi afrika na la mo wa ire mu du e ma bo ah e ma ma gidi mi ni mo pe le e ma so ti mi ni bilens e ma bo o le ni eyin na le lori laya te ni se bi se ki san ti omo pe ni gbe e ma bo popo ti e ba di so nu film e ma wa salaye re ni ẹkùn kẹlá sí kí wọ́n tún gbé yìí ni wọ́n ní bí èpè bí àtẹ̀gàn ní àfi wọ́n ilé gbé location lẹ́wọ̀n wọ́n lẹ́ láìkì iṣẹ́ ẹ fún mi ní máìkì ókèlè rẹ̀ ẹjọ́ bá mi pàtó fún wọn ẹ bá mi pàtó fún wọn lẹ́ẹ̀kan sí ẹsẹ̀ gan ẹ má bọ̀ wà níjẹ́ rẹ̀ Sazu Ogotia Ekroleo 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 Oke okay. Gbogbo ẹjẹ gbogbo yàtọ̀ àwọn àfáàní sàlámù àlékún ọ̀rọ̀ mọ̀tí bàbá ẹkù àdúrà tó wà látàárọ̀ mo kí gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn ọ̀gá wa tí wọ́n wà bí àtọkùnrin àtobìnrin láyọ̀ tí oníkálukú filésí náà lè máa bá irú ayọ̀ báyìí kò ní wọ́n yẹ ẹnì kankan wá lóòótọ́ ni àwa bá ilẹ̀ bú yọ ayọ̀ ilé tuntun. Àmọ́ Yẹmí ibi tó ti mí wọ̀ yìí kò sí wàhálà àjọ wà náà nìyí tó ní wá sí bíbà yìí gangan ní mi ò mọ̀ mi ò sá gbé ní ìmí àtàláyọ̀ òjọ́ kọrin dábàá yìí pé mo fẹ́ wá lọ́mọ ilé mi ò dé mc yìí tó fi wá pè mí jáde kí wá kí àwọn èèyàn ni o yẹmí mi ò dé sọ fún ẹ pé mo ṣe rẹ́kọ́ọ̀dù àbí mo jọ bọ́ téèmù lójú ẹ mi ò kọ́ sàzú débi pé máa kọ yàyàyà so bẹ́ẹ̀ ṣe ni kí máa kọ mi ò sáré náà sọ̀lá kí ló kan tèmi pẹ̀lú so kí n máa continue àti ìjẹ́pọ̀ jà ti bá yín fà á kí n máa continue lórí kíni mi ò ṣe mo kí àwọn dáàdi wa aláàdì ní kákọ̀dù mo kí wọn mo kí bàbá wa taiwo azani ogogo mo káàrin mo kí mọ̀rí wa madam sadé mo kí talupe amala hello hello tóbi amala kẹ́gbẹ́ yẹn ti kó sèmi lórí o ẹ mọ̀ mẹ́sì bèrè oúnjẹ lọ́wọ́ àwọn èèyàn o ọ̀tọ̀ ní tẹ́ ń sọ amala tẹ́ ń wòye o ti kó sèmi lórí mo kí àwọn bàbá gọlúgàn mo kí yín sanyẹrì mo kí gbogbo àwọn kẹmi kúrin ní gbogbo yín jí kán bàbá ọjà mo kí yín pátápátá gbogbo yín ẹsẹ ẹkú dìde àwọn afá ti sọ pé àwọn lo àwọn ìjẹ̀bùlẹ̀ kan wọn láwọn kí àwọn èèyàn pẹ̀lú àwọn ìjẹ̀bù kan yẹ pé ìjẹ̀bù kan ni wọ́n sọ àdẹ̀lẹ̀ máa sọ pé èèyàn ọlọ́run pétọ́. Ẹ mọ òkú sọ̀rọ̀ afá o ẹ mọ tẹ́ sọ wọ́n ní jẹ́ tẹ́ bá ti sọ ìgbà bẹ́ẹ̀. Ẹ ìjẹ̀bù kan ni wọ́n sọ ni wọ́n máa fi àwọn ìjẹ̀bù kí àwọn èèyàn. Àwọn èèyàn yìí tí wọ́n kù sí mi létí pé àwọn lùsílẹ̀ láì fẹ́ ṣùtì lọ́wọ́ so ẹ̀ẹ́dídì ìwà bíi àbírò kẹsàn-án lẹ gbàdé bì ẹ̀ẹ́dì lọ ẹ máa wọ̀nyàn sọ̀rọ̀ àbí èèyàn tó dè mí. Yẹmi ẹ̀dẹ̀ tí lọ mẹ́ta ni bá sọ̀pọ̀ àti ìta ni sẹ́mi ò ní sòkúrú tó fẹ́ báyìí.
E wo la fe ti me bayi. E mama yo yoku lola, e ya yoku lola. E ki awon eyan, mo ti ki awon eyan. E ki won daada. A ti won lori awon. E ti won te so te so ko de mo lo ko. O lo ko o ti mo ke so wa bi bayi ni. Ah, o ni ki awon eyan, mo ti ki eyan e be lo ni ki ma ki eyan. To ba ya. Ki ma ki eyan ka kiri. To ba ya. Ko mu mi lo so fi tun ki ma lo ka won to si ki bayi. To ba ya ma ni FC o sharp ko nu e koju so. E mo ba won so. Chapman, yo tu lo loco. Se vi. Ey, si te va a notar. Ey, va a notar. Chapman, oye, yo. Yo. Ay, ¿cómo te va? Ok, mi, epa, mi, ok, le va a poner, yo le motivo a un yacer en un circuit. Le pone, ve. Y acá no, va, en bio ni a, pues, ah, y llevo, o sea, gurú, gurú, me te, ya, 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 One other, where's the magic baby? Where was I again? Go and don't know about me. I tell what, or let me dig up my water. I'm in bed, dig up my water. I want to call the video. We are coming for years a car, but only you. But see, we borrow. I want to come. I will expect that you don't want me. What I want, Iyawa kemi ko le ti yo ni baje ko da ti yo ni tarara afa na wa nsu mo da wa ba ti na wa afa gidi awe mensu afa e bi ni sa afa e bi ni te to bi ja mo afa la ba ni ba ta wa ni ara ma te turu ne igwe re mi alu ko won li jeje abi igwe e bi alu ko e ma mo won bo wa ti ba bi jabo ti ni mara yin lo Oja daddy, Oja daddy, it won't be a phone. I want to talk to you. So my baby, you won't be a phone. Talk about it. Go watch me. Tell me why you cannot be a phone. She could be tough for you. She be wow. I need to make you see your stage. You look silly. What about my silly? Just silly. You could be tough for you. One day, what can I want? Kill over. You act away. She act away. You need. She. I'm busy. I'm working on the music. On a bed. I just call you. Go play. We're wow. Now. She lost you. I just call. Yeah, I just call you. Play. Okay. Let's say you go out. Hello, how you doing? I've been to London before. I'm going to go. Please give them a resounding round of applause. Like Rolala, as I can say, what are they saying? You. Oyebo, Oyebo. If you know you had the one way talk, you go, yeah, man. That one, I've got a little money, so about 10 euros.
Oh, toto. Eh, ma bo si Ronaldo mi mo mi mo ko won ni wo. E gbe bi jo si Ronaldo, mi bi jo Messi. Won wa ta to won da ti pe bi, ki won se pe ni won ba je se mori e ba fo to. A do mele si mele si nja. Baba Olorun na ba wa, oni pa je. O le gba won te ba si ko ye. Pe ni ko ja de ni won po leki. O ti pe bi ba je. I'm about to call the artist. I'm about to call. Emo mo ko won ki lo de se wa pe won fun ra yin e ma wa se bayi now awa la se nkan o awa la se kan ki lo ko won eh mo be fi towo towo pe eh olorin wa ojogbon ede ma inu mi ma dun ke ba mi fi opolopo atewo ke fi gbe won dide tori pe awon nikan na ni lere ta pe yato si DJ mo ni re se wa ejo ba mi fi opolopo atewo gbe alayo melody singer dide ejo tori olorun plus pe o ni tun ni birthday yawo won e ba mi fun won latewo e ba mi fun won latewo ejo mo ko gbo ti jigan gbe yan kan se pe ni mo be woju eni ti won ki awon baba wa layo kan won bo bi ki gbogbo awon ise ta bi ko sile ko le ba okay Oh, shall I love you?
Ọpẹ́lọ́wọ́
Hey, you're a bad boy. Hey, you're a bad boy.
Yeah, I'm gonna see you go.